jade asete le mi ni so fun anuwe genesis ori kini ese kini ye la tete ko se olorun darun ati aye aye wa leju o gbogbo sofo o wa leju ibu emi olorun si ra baba lori nipa ti emi olorun so kale sori omi apo gbogbo jade nipa oro a o gbo wipe a lo ko ju oro lo ọmọ yìí ló dá ènìyàn pàápàá agbàdúrà bí ọ̀rọ̀ ti ń jáde yìí fún ẹnikẹ́ni tó ṣàìsàn ó yá gba ìmúláradá fún ẹnikẹ́ni tó ṣàìsàn gba ìmúláradá fún ẹni tó ń kú lọ ó yá gba ẹ̀mí ìyè fún ẹni tí dókítà ayé ti sọ fún pé kò lè rọ́nà àbáyọ mo sọ tẹ́lẹ̀ lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ ó yá gba ẹ̀mí ìyè gba ẹ̀mí tuntun gba ẹ̀mí ìdásílẹ̀ ohun gbogbo tí ayé ti fi ọ̀rọ̀ òdìdè nínú àgọ́ rẹ nínú àyẹ̀mọ́ rẹ nínú àbáwáyé rẹ ọ̀rọ̀ ọlọ́run kó tú ọ sílẹ̀ ọ̀rọ̀ tó tún ayé ṣe ó yá kó tún ẹ ṣe ọ̀rọ̀ tó dá ilẹ̀ ó yá kó tún ẹ ṣe ọ̀rọ̀ tó dá òfìfú ó yá kó tún ọ ṣe ọ̀rọ̀ tó mú ẹ̀mí jáde sára ènìyàn ọ̀rọ̀ náà ni mo sọ jáde ó yá kó tún ọ ṣe mo sọ̀rọ̀ ọlọ́run jáde lórúkọ ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mọ́ nítorí pé jésù kristì bàbá wa ní ọ̀rọ̀ ọ̀rọ̀ náà jáde báyìí wípé gba ìmúláradá gba ìmúláradá gba ìtẹ̀síwájú ẹ̀tọ́ ayọ̀ ẹ̀táyé pò mọ́lẹ̀ ọ̀rọ̀ ọlọ́run bu jáde fún ọ 2018 ò nílò lásán bẹ́ẹ̀ ni yóò rí jésù kristì olúwa wa àmì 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 lórúkọ jésù orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni wòlíì victoria emaransiola tẹlifóònù nọmba mi ni 08023040729 mo wá láti ilé ìjọsìn.